But they were not just discovered like this. These exhibits were concealed in these bulbs. Ordinarily, when you open the carton, you say, oh, it's carrying bulb, go. But our smart police officers decided to go a step further. ALF Yorùbá TV. Yorùbá ní ẹni tó mọ nǹkan fi pamọ́ kó rántí ẹni tó mọ̀ wá dáadáa. Ẹ jẹ́ ń padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán èyí tí mo fi wọlé òun kó tó di àkókò ọ̀hún ká tún wo kókó tí ń bẹ níròyìn ká tó tún máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ẹgbẹ̀rún sámú àwọn agbésùmọ̀mí yìí lè sá ni ṣùgbọ́n wọn kò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́ o. Báńdíìtì kan àti ìyàwó rẹ̀ lọ́wọ́ tún ti tẹ̀ ní ìpínlẹ̀ Gombe lẹ́yìn tán sá kúrò ní ìpínlẹ̀ Plateau. Àwọn 12 táwọn oníṣẹ́ láabi yìí jí gbé ti gba ìtúsílẹ̀ wọn lẹ́yìn tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tán dojú ìjà kọ wọ́n láàrin ìpínlẹ̀ Taraba àti ìpínlẹ̀ Plateau. Adúpẹ́ o, àwọn ẹ̀ṣọ́ aláàbò ìpínlẹ̀ Zamfara ti ṣe bẹ́ẹ̀ mú ọkọ̀ kan èyí tó kún fún ogunlọ́gọ̀ àdó olóró ìbílẹ̀ tó fẹ́ lọ rọ̀kẹ́ fún àwọn agbésùmọ̀mí nínú igbó kan tó ń bẹ ní ìpínlẹ̀ Zamfara pẹ̀lú owó tabua, owó ńlá. Mo ṣetán láti dúró fẹ́ni yòówù tó bá jáwé olúborí nínú ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú ADC má sì tún ṣe àtìlẹ́yìn aláìlẹ́gbẹ́ fúnra ẹni bẹ́ẹ̀. Atiku Abubakar ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Nínú àṣeyọrí mìíràn táwọn ọmọ ogun ilẹ̀ yìí tún ṣe òun lè yí o pẹ̀lú bí wọ́n ṣe gba àwọn 2 tán jí gbé sílẹ̀ láyọ̀ àti àlàáfíà ìyún ní ìpínlẹ̀ Benue. Ẹ tún jẹ́ kájọ dé ìpínlẹ̀ Delta níbi tọ́wọ́ ti tẹ arákùnrin ẹni ọdún 57 kan ètò kó egbògi olóró sínú bọ́ọ̀bù ní ìpínlẹ̀ Delta. Jákúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ́tí láǹfààní láti ti bá darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a sì tún dáńtọ́ fúròyìn lájọ́ òbalẹ̀ bó ṣe lọ náà làbádọ́gba mímọ̀ ṣe tàwa náà kọ́ ìfẹ́ àtàtìlẹ́yìn ìtẹ́jú olólùfẹ́ wa òun náà là ń rí gbà ní gbogbo ìgbà àti gbogbo àsìkò tó sì fún wa ní ìwúrí láti máa ṣe tuntun ní gbogbo ìgbà. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ lókù táàtù máa jọ sísọ lójú eegun rẹ̀. Mo ní ẹgbẹ̀rún sámú àwọn agbésùmọ̀mí yìí lè sá ni àmọ́ wọn ò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́ rárá o. Báńdíìtì kan àti ìyàwó rẹ̀ lọ́wọ́ tó ti tẹ̀ ní ìpínlẹ̀ Gombe lẹ́yìn tán sá kúrò ní ìpínlẹ̀ Plateau. Ẹni tó jẹ́ igbákejì olórí ògbólógbò báńdíìtì kan tó pe orúkọ rẹ̀ ní Kachala Auta eyín Bàlá ó ní ọwọ́ ti tẹ̀ báyìí ìtọ́pọ̀lọpọ̀ mọ̀ sí pàkàpàkà pẹ̀lú ìyàwó rẹ̀ Sílẹ́yà Bàlá lẹ́yìn tí wọ́n ṣe ní àlẹ́ wípé lásìkò tí ikọ̀ ọmọogun lè yí tí wọ́n ti ń ṣe ìkọlù sáwọn inú gbọ́tàwọn oníṣẹ́ láabi tó fi ṣe ibùgbé wọn nínú gbọ́tàpẹ̀ ní Danji Madam ní ìpínlẹ̀ Plateau. Òun arákùnrin ọ̀hún àti ìyàwó rẹ̀ tẹjọ́ ń wò lójú móhùnmáwòrán wa yìí láti jọ sá kúrò ní ìpínlẹ̀ Plateau tó sì sá wá sí ìpínlẹ̀ Gombe láti lè sá kúrò máwọn ọmọ ogun lẹ̀ yìí lọ́wọ́. Àmọ́ ṣe lọ̀rọ̀ padà bẹ́yìn yọ máwọn oníṣẹ́ láabi tọkọ tìyàwó ọ̀hún lọ́wọ́ tí ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí tí wọ́n sì ti fi páńpẹ́ òfin gbé wọn èyí tí wọ́n ti wà lákàtà wọn báyìí láti ọjọ́ 15 oṣù kẹrin ọdún tá a wà yìí níbi tó ti káwọ́ pẹ̀yìn rojọ́ tó sì ti ń ṣe ìwádìí wọn fínífíní lórí ìwà ìgbésùmọ̀mí èyí tí wọ́n yàn láàyò. Àwọn 12 mìíràn tí àwọn agbébọn ọ̀hún tí wọ́n jí gbé ni wọ́n ti gba ìtúsílẹ̀ wọn báyìí lẹ́yìn táwọn ọmọ ogun lè ṣe ìkọlù táwọn agbébọn ọ̀hún nínú igbó kan láàrin ìpínlẹ̀ Plateau àti ìpínlẹ̀ Taraba. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ ti Operation Butandaji ni wọ́n tún ṣe àṣeyọrí eléyìí ní àná tí ṣe ọjọ́ 15 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí pẹ̀lú bá ṣe ṣe náà àlàyé pé àjọṣepọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò táwọn láti ọ́fíìsì NSA ní orílẹ̀-èdè Nàìjíríà ìyún olùdámọ̀ràn pàtàkì fún ìjọba àpapọ̀ lórí ètò ààbò orílẹ̀-èdè yìí ni wọ́n jọ ṣiṣẹ́ ọ̀hún papọ̀ tí wọ́n sì yabo igbó kan tí wọ́n pè ní Danji Madam àti Kumbodoro ní ìpínlẹ̀ Plateau àti ìpínlẹ̀ Taraba níbi tá ti ṣe ní àlàyé wípé àwọn ènìyàn 12 táwọn oníṣẹ́ láabi ọ̀hún tán jí gbé wọn ni wọ́n gba ìtúsílẹ̀ wọn lẹ́yìn tí ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí tán yàbọ̀ àwọn oníṣẹ́ láabi náà nínú igbó burúkú tí wọ́n fi ṣe ibùgbé ṣe ká mọ́ fọ̀rọ̀ gùn wọ́n bẹ́ ẹsẹ̀ wọn sọ̀rọ̀ ìfẹ́ àfẹ́wé kójú sì mọ́ rí bí báyìí gbogbo ara òun náà ní ogun rẹ̀ nàbàjúbà èwòrò wọ́n fi àwọn ènìyàn 12 wọ́n fi wọ́n sílẹ̀ ètò jẹ́ kó rọrùn fún ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí láti kó wọn wálé láyọ̀
àti àlàáfíà. Bákan náà tún gba ohun ìjọ olóró kalẹ̀ lásìkò táwọn oníṣẹ́ láabi ọ̀hún tán sá lọ tí wọ́n sì ju àwọn ohun ìjọ olóró ọ̀hún sílẹ̀ gẹ́gẹ́ bí ìbọn kan àti AK-47 mìíràn ní àkàtà àwọn oníṣẹ́ láabi àwọn ajínigbé náà. A máa dúpẹ́ o, àwọn ẹ̀ṣọ́ aláàbò ìpínlẹ̀ Zamfara ti mú ọkọ̀ kan èyí tó kún fún ogunlọ́gọ̀ àdó olóró ìbílẹ̀ tó fẹ́ lọ rè kó fún àwọn agbésùmọ̀mí nínú igbó pẹ̀lú owó ńlá ní ìpínlẹ̀ Zamfara. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ti ìpínlẹ̀ Zamfara State Community Protection Guard ó ní wọ́n ṣe àṣeyọrí eléyìí pẹ̀lú bó ṣe sọ nímọ̀ wípé ọkọ̀ kan tó ṣe bẹ́ẹ̀ kó egbò tó ṣe bẹ́ẹ̀ kó àdó olóró ètò kún fọ́fọ́ tó sì ń kó lọ sí ìjọba ìbílẹ̀ Maru tí ń ṣe ìpínlẹ̀ Zamfara ó ní ọwọ́ tẹ̀ nílẹ̀ tí wọ́n sì ṣe ìwádìí ọkọ̀ ọ̀hún tán tú kalẹ̀ yẹ́bẹ́yẹ́bẹ́. Ibẹ̀ náà ti bá àdó olóró ìbílẹ̀ tó ń ka rẹ̀ jẹ́ 180 tán ní afẹ́ lọ rè kó fún àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí láti tún fi máa lò kán fi máa ṣekú pa àwọn ènìyàn ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Zamfara. Kò tún wá tán síbẹ̀ o, owó tabua tó ń ka rẹ̀ jẹ́ 30,352,500 naira ni wọ́n tún bá nínú ẹrù àwọn ènìyàn ọ̀hún nílò tó sì ti fi páńpẹ́ òfin gbé awakọ̀ náà pẹ̀lú àlàyé tí àwọn ẹ̀ṣọ́ aláàbò ń ṣe. Wọ́n náà ti fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Bákan náà tún rí ọ̀kadà 2 ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ní wọ́n fẹ́ lọ rè kó gbogbo ẹ̀ fáwọn agbésùmọ̀mí nílẹ̀ tí ọwọ́ ti bá awakọ̀ wà báyìí tó sì ní àwọn tí ń ṣe ìwádìí láti mọ àwọn ènìyàn ń gangan tán rán níṣẹ́ àtàwọn tó fẹ́ lọ rè kó iṣẹ́ burúkú ọ̀hún tó fẹ́ lọ rè jẹ fún. Lágbọn tòṣèlú, èmi ti ṣetán o láti dúró fẹ́ni yòówù tó bá jáwé olúborí nínú ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú ADC bá sì tún ṣe àtìlẹ́yìn aláìlẹ́gbẹ́ fúrúfẹ́ ẹni bẹ́ẹ̀. Àtíkù Abubakar ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2023 tó sì tún ti jẹ́ ọ̀kan pàtàkì tó ń léwájú nínú ẹgbẹ́ òṣèlú ADC báyìí, Alhaji Àtíkù Abubakar náà ní ìtàkùrọ̀sọ ọ̀hún pẹ̀lú rẹ̀ lójúmọ́ máwòrán Arise TV lánàá lẹ́yìn tí wọ́n ṣe ìpàdé gbogbogbò ẹgbẹ́ òṣèlú ADC tán ní ọjọ́ 14 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí. Níṣẹ́ ni Àtíkù Abubakar tán fi ọ̀rọ̀ wá lẹ́nu wípé ẹni tí ó bá ṣe bẹ́ẹ̀ jáwé olúborí ǹjẹ́ ó ju pájú sẹ́lẹ̀ fún nínú ètò ìdìbò abẹ́lé ti ẹgbẹ́ òṣèlú ADC. Níṣẹ́ ni Àtíkù Abubakar ló ṣe àlàyé wípé kì í ṣe pé ìjùpájú sẹ́lẹ̀ nìkan fún ẹni yòówù tó bá jáwé olúborí. Ó ní kódà òun yóò tún ṣe àtìlẹ́yìn aláìlẹ́gbẹ́ fún àti pé nínú ẹgbẹ́ òṣèlú ADC àwọn ìjọ àkọ́kọ́ foríkorí láti yan ẹni tí ó jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Ó ní táwọn ọ̀bá wá rí eléyìí ṣe àwọn ó ṣẹ̀ṣẹ̀ wá ṣe ètò ìdìbò abẹ́lé láàrin ara wọn. Ó ní ṣùgbọ́n o mo fi ń dá yín lójú báyìí pé ẹni yòówù tó bá ṣe bẹ́ẹ̀ jáwé olúborí òun lájọ ìgbárùkùtì láti ṣàtìlẹ́yìn fún tí ó fi ṣe bẹ́ẹ̀ jáwé olúborí nínú ètò ìdìbò gbogbogbò ti ọdún 2027. Ọlọ́wọ́dàn wa ẹ fọ́nfọ́nrán rẹ̀. Coalition, would you step aside in the interest of unity? No, it's not the issue of stepping aside, but would I support? Right. I think what would I say in the coalition is that we will the first option will be to work out a consensus. If that doesn't, of course, emerge, then we go for direct president. I mean, I will support anybody who emerges. Right. So either a consensus candidate, and that's the first option. Yes, that's the first option as far as the party is concerned. We will aim at consensus. If we don't get it, then we go for elections. Right. That sounds like something that will be terribly disputatious. I don't expect we will get to that level because we are dealing with really mature politicians and experienced politicians as well. But you're also dealing with people with huge political ambitions. Ambition, well, that's a different thing altogether. But we have all agreed that this is the way to save democracy. Ẹ tún káàbọ̀ padà ká wá máa sún sí ọwọ́ iwájú báyìí nínú àṣeyọrí mìíràn táwọn ọmọ ogun ilẹ̀ yìí tó tún ṣe ó ní èyí tí wọ́n ṣe pẹ̀lú wọ́n ṣe gba àwọn ènìyàn méjì tán jí gbé sílẹ̀ láyọ̀ àti àlàáfíà ní ìpínlẹ̀ Benue. Àwọn ènìyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tán jí gbé ní ọjọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ àti ayé ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Benue níbi tá a ti rí Operation White Stroke agbègbè tó pè ní Kíyàdó ìjọba ìbílẹ̀ Ukum tí ń ṣe ìpínlẹ̀ Benue. Ó ní wọ́n ti dóòlà ẹ̀mí àwọn ènìyàn méjèèjì ọ̀hún lánàá ọjọ́ 15 oṣù kẹrin ọdún tá a wà yìí ní nǹkan dédé aago 4 òru
ó kù ìṣẹ́jú mẹ́wàá kó lù gẹ́gẹ́ bá iṣẹ́ ní àlẹ́ wípé àwọn méjèèjì tó pè ní Sylvester Michael Ebuka àti Chidinma Chikwentu èyí tí wọ́n ṣe ní àlẹ́ wípé ayé ọ̀tọ̀ọ̀tọ̀ náà ti já àwọn ènìyàn náà gbé ní ọjọ́ ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n jí Ebuka gbé ní ọjọ́ kejì oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí ní nǹkan dédé aago 7 òwúrọ̀ ó kù ìṣẹ́jú mẹ́wàá nígbà tá a sì tún jí Chikwentu tí wọ́n jí òun gbé ní ọjọ́ kẹfà oṣù kẹrin ọdún tí a wà yìí ní nǹkan dédé aago 5 ìrọ̀lẹ́ ó kọjá ìṣẹ́jú 13 kó tó di pé ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣiṣẹ́ takuntakun wọ́n sì jà fitafita fún ìtúsílẹ̀ àwọn ènìyàn ọ̀hún nílẹ̀ tí wọ́n sì fi gbà wọ́n sílẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ẹ tún jẹ́ kájọ dé ìpínlẹ̀ Delta báyìí níbi tọ́wọ́ ti tẹ arákùnrin ẹni ọdún mẹ́tàdínláàádọ́ta èyí tí wọ́n ní ó kó egbògi olóró líle sínú gúlóòbù tá a mọ̀ sí bọ́ọ̀bù ní ìpínlẹ̀ Delta. Ọlọ́wọ́ ọ̀dàn wọ́n bá wa pidán pé ọlọ́wọ́ ọ̀dàn wọ́n bá wa gbé fọ́nrán ọ̀hún wọlé láti ọ̀dọ̀ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta Bright Edafe ètò wọn ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin mú arákùnrin tí ó jẹ́ ẹni ọdún mẹ́tàdínláàádọ́ta tán ni ó ṣe bẹ́ẹ̀ kó egbògi olóró líle sí inú gúlóòbù láti lọ rèé kó fáwọn oníṣẹ́ lábẹ́ akẹgbẹ́ rẹ̀ ètí ọwọ́ pálábá rẹ̀ ṣiṣẹ́ yìí lásìkò tí wọ́n yẹ ọkọ̀ tó ń lọ àti tó ń bọ̀ wò ní ìpínlẹ̀ Delta. Ọlọ́wọ́ ọ̀dàn wọ́n fún wa ní fọ́nrán rẹ̀ tí ó ṣe àlàyé kíkún èyí tẹ́mi ò fi ṣẹ̀rùn ní dédé síbí tí màá sì kí oníyan wípé ṣe ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú bá ṣe ń fìfẹ́ hàn sí wa ní gbogbo àti gbogbo àsìkò àmọ́ lóore o àmọ́ kò tí ì tó ẹ máa bá wa gbìyànjú láti máa bá wa share àwọn ìròyìn wa yìí ẹ máa bá wa kọ́mẹ̀ǹtì ẹ sì máa bá wa láìkì tí gbogbo ẹ̀yin tẹ́ tí mo ṣe lè fún wa tẹ́lẹ̀ àmọ́ lóore o a sì ròyìn náà gbọ́ ẹnu Èdùmàrè nífẹ̀ẹ́ nìkan wa sílẹ̀ láwa nìkan títí dìgbà tá a tún jọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí mo sì ní àlàyé péré àtayọ̀ láfipàdé ó dàbọ̀. Search duty. They intercepted this my friend here, a 47-year-old man, I'll be 49. 47 years 47-year-old man. What kind of vehicle were you driving? Sienna. Sienna, you were carrying passengers? Yes, sir. All right. And he was subjected to a search like they've always been doing. Now you are seeing cartons. These are cartons of lights. Cartons of lights. Is it halogen bulb or energy bulb, I think? Some of them are rechargeable. These are what he was carrying. But he never knew that operative of Delta State Command are smarter than he can ever be. Now, we have ice and loud. But they were not just discovered like this. These exhibits were concealed in these bulbs. Ordinarily, when you open the carton, you say, oh, it's carrying bulb, go. But as smart police officers decided to go a step further, they opened it. Nothing is here. Let us continue. But when you remove this, please zoom it, let them see the exhibit. This is how ice was concealed. All these exhibits you are seeing, they were all concealed inside this bulb. The bulb is not the problem. The problem is what is inside. Their intention is to safely transport this exhibit to where they are going to. Well, who is the owner of this goods? So I don't know the owner of the goods. Oh, you are the owner? I don't know the owner. All right, I want to ask you a question. Supposing that what was inside this carton was human head, what will you tell us? You tell us that you don't know the owner of the head. I don't know the owner. All right, what's your name? My name is Steven. Steven. Okay, yes, sir. All right, so from which park did you carry all these things? Okay. From Power Belongs to God Park. Power belongs to God in Motors, Coca yes, here. yes, All right. So I believe we're already working on the information to know the actual sender. Or you not collect details of the sender. We collected it according to my boss yesterday. They say they have arrested the receiver first. They have arrested the The receiver receiver in Abuja. in Abuja, so they are bringing him to us. So we're expecting the receiver. All right, we are making progress. So receiver is coming. When receiver comes, we also bring in, interview him so that you also hear from him. But the secret, the what we are here to say in essence is that in Delta State Police Command, we don't play. Just understand that you cannot carry out criminal intention and you think you just go scot-free while you are applying Delta State roads. Do you know why? Because our policemen are there. This is, I don't know
for people that take ice, maybe they will be the one that will tell me what 50G means. This is ice. This is loud. 3 AMS. Well, I'm not a smoker. I don't take loud. I don't take ice. I don't know what this means yet. We also have 150G. I think it's the gram. Maybe it's the gram also. I don't know. Maybe it's the weight, because this is heavier than this. But how would people think that they will be so smart that they want to conceal exhibits inside box, energy saving box, with the hope that police will not catch them? This is Delta State Police Command. Whatever you are doing in Delta State, just know that Delta State Police Command are we have very, very intelligent personnel, and we don't joke with our job. Thank you. ALF Yoruba TV.